Ọmọọba kò gbọdọ̀ jagun bí ẹrú. Ọmọọba kò gbọdọ̀ jagun bí ẹrú. Tí ẹni tó waṣọ àlà tó jẹ́ ẹni igba ojúmọ́ tó bá sọ wípé òun fẹ́ bá ẹlẹ́dẹ̀ jàjàkadì, kó má gbàgbé wípé tòun ti ẹlẹ́dẹ̀ ni wọ́n máa jọ fi ara kó ẹrẹ̀ o. Wọn ò wá ní mọ̀ yàtọ̀ láàrin ẹni igba ojúmọ́ àti ẹlẹ́dẹ̀. Wọ́n á máa wo àwọn méjèèjì bí ẹni ìríra ni. Má jẹ́ kí ẹnìkan fi agídí ọkàn àti ìbínú rẹ̀ má jẹ́ kó fi ta àpò sí àlà rẹ o. Má gbàgbé wípé gbogbo ọ̀rọ̀ ló ṣe é gbọ́, àmọ́ kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló ní èsì. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé gbígbọ́ la kàn lè gbọ́ wọn, àmọ́ èsì wọn ó wà lábẹ́ ìdákẹ́jẹ́. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la fi ń bínú, bẹ́ẹ̀ ni kì í ṣe gbogbo ọ̀rọ̀ la fi ń jà. Má gbàgbé wípé ọmọ ọba ni ọ́, kò dẹ̀ ṣìṣe ọba. Kò dúró lé ipò ọba o, nítorí pé ọmọ ọba kì í jagun bí ẹrú. Bẹ́ẹ̀ ni, àwọn tí ń pète pèrò ìjà, tí ń pète pèrò ogun, rántí wípé ẹrú ni bàbá wọn, ẹrú sì ni bàbá ńlá tó bí wọn. Ọmọ ọba kẹ́ni ìwọ ò gbọdọ̀ jagun bí ẹrú. Olúwarẹ̀mílẹ́kún lórúkọ mi, ọmọ bíbí Olúfọdún èmi lọ́mọ ara másán ọmọ àtàmátàmì tó forí onígbèsè kéèmọ́. Ẹ ṣé.